solo loco. Oh solo loco. Àìsílẹ̀ olóngìní ilé di ilé èkúté. Ṣebí wọ́n ní bọ́lọ́jẹ́ ọba kú oríta ò léwu koríko. Ayé ṣòro ẹni a ní kó kíni lẹ́yìn ló fẹ̀gún sọ́wọ́. Àṣeun dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún ń gbà ní. Ẹni a ní kó fẹ́ ní lójú tó bàtà sẹ́nu. Ètùmàrè gbà wá lọ́wọ́ àfojú fẹ́ ni ọ̀wá. Kò sólókò lóko. Bírọ̀bá lọ́lọ́gún ọdún ọjọ́ kan ló ti tọ́ bá igi àbáfẹ̀yìntì ẹ̀gún ló fi ṣẹ̀ṣọ́. Ìmùtẹ́rí ẹni kàkó jálè gbóòórùn àṣebí o. Bí kò ilé ò bá pa ní tòde o lè wọlé tán ni o. Ìmùtẹ́rí ẹni kàkó jálè gbóòórùn àṣebí o. Ìmùtẹ́rí ẹni kàkó jálè gbóòórùn àṣebí o. Sólókò lóko. Ṣé mi ló fẹ́ máa tọ́? Mo máa fún ẹ ládírẹ́sì ṣùgbọ́n and you will go see things for yourself. Mo fún ẹ ní 3 days. 3 days. Kí Ṣùpọ̀ fi provide owó mi. Or else I'll kill you. What goes around comes around. Báwo lẹ ṣe ṣe? Ọkọ mi, èmi náà mọ̀ ẹ mọ̀ kí ni at this age. Lọ́ládé, ó ṣẹlẹ̀ ó má ti ṣẹlẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tá a lè ṣe sí, torí kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Àgẹ́gẹ́ bí wọn náà ṣe sọ tẹ́lẹ̀ pé age tí mo wà ẹ́ ó gẹ́gẹ́. So mo fẹ́ kó remove all thoughts of abortion torí mi ò lè ṣe oyún yìí o. Mummy, kò ṣe bí a pé mo ní kẹ́ ṣe oyún. I'm just surprised, that's all. Bó ṣe surprise wo náà ló ṣe surprise mi o. Àbí ta ló tọ́ lọ́hùn. So mo fẹ́ kó tètè máa get used to it, okay? Mummy, I'll get used to it. Good. Kó tó di oṣù mẹ́fà ń sìn. I have a baby. Boy or girl, anyone. Ó yẹ kí inú ẹ tẹ̀ máa dùn mí pé I'm having another child. I lost one. Èmi dẹ̀ tún bọ̀ lẹ́nà. Anyway, inú mi dùn mọ́ mi. So, kí ni daddy resource? Your dad? He's so excited about it. Really? Yes, he can't even wait to have the newborn. Can't even wait either. Oh. Mo fẹ́ kẹ́ má stress ara yín. Oh no, darling. Ẹ má ṣe wàhálà kankan mi fẹ́ yín fún wàhálà kankan ṣe ti gbọ́. Kí ni mo tún fẹ́ ṣe láàfin? You look radiant. Oh, thank you. Thank you, darling. Ẹ má tóbi jù. No, má try. Má gbìyànjú. Daddy. Ẹ̀wọ̀n inú mi ò dùn sí oyún tí mọ́mí ní yìí o. But at this point, kò sí nǹkan kan tá lè ṣe sí. And mo feel pé ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run ni, but ó kàn ṣe surprise mi bí Remi ṣe kì í ṣe wáyé ṣá. Mistake. Daddy, in as much as I hate to admit it, but I feel this is Fela coming back. Fela? Yes. I think so, Dad. Well, tí o bá ro jinlẹ̀, Fela lè padà o. Ilé ọba tó jó. Ẹwà ló bùkún. Anyway, Daddy, mo ní kí n yọjú sí yín náà ni. Dọ́rọ̀ mo ti rí mọ́mí tẹ́lẹ̀. Bóòní, wàá ṣeré ọmọ. Ó dààmú nìyẹn o. Ọmọ yìí pariwo balájọ. Ó dààmú gidi. Bọ́ọ̀sẹ̀ wá ṣeré. Ọmọ ọmọ yìí gan. Ọmọ rẹ̀ ọmọ ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ṣe àdúgbò yẹn kúnlẹ̀. Ẹ wá wò ó. Ẹ wá wò ó ìyàwó. Ó kúnlẹ̀ rẹ̀ múrẹ́wú ni o. Olùjẹ́gbá pé ó pé babalájọ.
alájọ. ọkọ tèmi nìkan ọkọ tèmi nìkan kúkúrú sàmé. ọmọ alájọ mo fọ́ bàjẹ́ mo fọ́ fún mo fọ́ dànù ẹ̀pẹ̀lẹ̀ bó lọ́jà. àdúpẹ́ wọ́n mú. ṣé wọ́n wá ṣà wọ́n mú. ṣé wọ́n fẹnu ta wọ́n jà wọ́n ti fẹ́ yóò pa. ṣé àjẹbùgbà jẹ àjẹbùgbà sán wọ́n ṣàlàyé wọ́n sàn. àwọn alájọ ọmọ rẹ lẹ́lágùn wọ̀wọ̀wọ̀ yìí yóò ti rẹ̀ yín bó wà lọ́jà lónìí. ọ̀dọ̀ mi ò dá ìyàkájà àfilẹ̀ ká fi sẹ́nu ká dákẹ́ ni ọ̀dọ̀ mi ò dá rárá. sórí kọ́sọ́mà kan tó mọ̀ ṣe rí kọ́sọ́mà tó tún mọ̀ ṣe rí mo lọ ọ̀dọ̀ ẹ̀ ó ní òun ò fẹ́ dáwó lé ní inú oòrùn yìí àwọn àdá lóhùn borí ọkọ̀ pé ni. àwọn tí òkè lọ ní apá ọjà ńkọ́ ẹ̀ẹ́dẹ́ bẹ́ẹ̀ ni. ọ̀nà mi ò gba bẹ́ẹ̀ jáde. ìjà yóò kò fẹ́yìn lápá abẹ lónìí ẹ̀lẹ́ yóò ti rẹ̀ yín. ó rẹ̀ mi gidi ó rẹ̀ mi tẹnutẹnu mo lè jẹun gan bọ̀ tí bá rí máa jẹ. ṣe nígbà tí mo ti mọ̀ pé ẹ̀rín pẹ́ dé ni mo ti ń fi orí ṣe gbogbo ẹ̀ ni mò ń fọrun ṣe gbogbo ẹ̀ ọkọ tèmi ìyàwó rẹ̀ ọmọ alájọ yìí ẹ jẹ́ tètè bá yín kó oúnjẹ yín wá. oúnjẹ yẹn ti ń gbóná ni. ọlọ́run bọ̀sẹ̀ ìwọ ló wà pa mẹ́wò tẹ́ ẹ bá ti fẹ́ yàwó ẹ jọ ẹ máa gbàdúrà pé kọ́lọ́ fún yín ní ọmọ bíi bọ̀sẹ̀ ó mọ nǹkan tọ́jú ní tìbí àti ní tìbí. ẹ jẹ́ ẹ bá yín gbé òun fọwọ́ wá. ẹ bọ̀sẹ̀ ó ní bọ̀sẹ̀ pé gidi ẹ wò ó jẹ́ ló gbé wáyìí kẹsàn ọwọ́ yín. ọmọ rẹ̀ tí ó lọ bọ́ omi mímu ló kù tẹ́gbọ́ omi mímu ló kù ó gidi láì fún lówó ìyàwó rẹ̀ o ìyàwó gidi ẹ bẹ́ẹ̀ rí yàwó fẹ́ tẹ́ ẹ bá ti fẹ́ yàwó tẹ́ ẹ bá rí inú bọ́sẹ̀ fẹ́ ẹ rí yàwó fẹ́ o ẹ gbà kéèlè tó tutù ṣe lábẹ́ tutù náà ó dà bọ́sẹ̀ kéèlè. kí ló mú yín. ẹ̀bà epo àtomi. rárá kì í ṣe epo àtomi ẹ rí i pé méjì mo bá yín fi bẹ́ẹ̀ ni nígbà tẹ́yìn ń lọ láàárọ̀ yìí tẹ́ ẹ kan rí mọ́lẹ̀ tẹ́ ẹ ń lọ tí mò ń pè yín bàbá alájọ ẹ wá ń bì ṣé ẹ ní fowó oúnjẹ lẹ̀ ẹ lé ní nǹkan kan àbí ń tẹ́ wí kan ẹni nǹkan tí ń bá rí pọ̀ ńgbà tó lóun ó sì ṣe tí ò jẹ́ ń gbàgbé ọjọ́ mo rí omi àtepo lé bàbá pò pọ̀ mo bá ní bò ẹ bẹ́ẹ̀ rí tọ́lọ́ fi ṣe ẹ tètè kó jẹ bẹ́ẹ̀ bá wojú rẹ̀ kò ní lè lọ ẹ kó jẹ lásìrọ̀ ní kíni. ọmọ ilé ìyàbí. ní kíni. ọwọ́ máa ń pọ̀ bí ọ̀sán bọ̀ yìí. èmi. ó ṣe yàwó. èmi. ẹjọ́ mo kó jẹ́ o. babalájọ. mo sọ fún yín pé tẹ́ bá rí yẹ tẹ́ bá rí bọ́sẹ̀ rí yàwó. bọ́sẹ̀. babalájọ. bọ́sẹ̀. lẹ́nu ó ṣe yàwó. ṣe rí yàwó. ìyàwó lẹ́yà bí pọ̀ bí ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀. ọmọ pọ̀ bí ọ̀sán bọ̀ yẹn. ó gbìyànjú. omi àtepo. ní kíni. omi àtepo. omi àtepo náà wọ́n. ẹ má wojú ẹ bẹ́ẹ̀ bá wojú ẹ kò ní lọ. àwọn ẹgbẹ́ ń ta tó ń ta paraga tó ń ṣe báyìí. ṣé eléyìí ló máa fọ́kọ jẹ. ní ò ní fún jẹ. wà á dẹ́ yo. bí ọba ti fún lórí ikú ọkọ. àdàlẹ́ dúró àdàlẹ́ lọ bọ́sẹ̀ àdàlẹ́. Lordy baby. Hi honey. Oh, they were pè mí lánàá. I'm busy. I didn't come. Wọ́n wá jàre. You trust me, I'll show my own age. Ìgbà rẹ̀ máa rí. Mommy don't come. Ọmọ àwájú mi. I'm just going to sorry. Ìwọ kẹ́ni wá jàre. Hello ọkọ mi. Ṣé dáadáa ni ọkọ mi? Kújọ mẹ́ta. Ìgbà wo ló wá dé? That's good. It is good to hear from you too, my darling. Well, I'm fine. Ó jíṣẹ́ fún mi. Ó mo wà okay. All right, I love you too, dear. All right, thank you, my darling. Hold on fún. Báwo rẹ̀ ní ibi tí o lọ lánàá? Mọ́mí tí mo yí kẹ́. Ìgbà wo ló ṣẹlẹ̀? Oyún ìpín mọ́mí ẹ̀ àti your mom, ó ti lóyún.
Fela. Well, I can't fault that. Mo lè fault yẹn. Ìwọ náà, òwe ni mọ́mì pa fún yẹn o. Wọ́n ní tí wọ́n bá fẹ́ tètè bímọ, àwọn máa ṣáájú ẹbí. So, kí ni a máa ṣe báyìí? O máa rí mi lọ́la àbí? O ṣe. Màá rí ẹ lẹ́tà kó take care. Bọ̀rọ̀ kìíní. Hello, Yetunde. Rẹ̀mí báwo ni? Èmi ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni. Yetunde, o lóyún. Oyún? Don't even give me that. Oh my God. Kí ni ìwọ àti Láolú ń rò tó fi wá di pé ẹ wá ń lóyún? Ṣé lórí pọ́mọdé ṣaláìsí kò ṣaláìsí? Ṣé yẹn lẹ fi fíhùn pé bóyá ó yẹ kẹ́ tún lóyún kẹ́ máa ní pé ọmọ kan ń bọ̀ ọkọ̀ ìkíní kan ẹ fẹ́ padà bí nǹkan kan? At your age? Màá jí sẹ́ni kwa ìlẹ́ta ṣùgbọ́n. Hey, oh my God, ọmọ. Ìyáálé ẹ̀ ti bọ́ àbí? Ṣé o sọ fún pé ọkọ kan náà rẹ jọ ń pín lò? Ǹjẹ́ o lè sọ fún un pé oyún tó wà nú ẹ o, ọkọ ẹ ló ní o? O lè sọ bẹ́ẹ̀ fún un. Kí ló fẹ́ gan? Kí ló fẹ́ tí mi ṣe fún ẹ? Kí ló fẹ́ tí mi fún ẹ? Àní ká kò dán nǹkan wò, kò dánmọ̀ ká mójú kúrò. Wà sọ́dọ̀ oúnjẹ, ló wà lóúnjẹ lóòrèkóòrè, ló ti dóyìn. Wọ́n bọ́rẹ̀ mi sùn lẹ́yìn mi. Again. Lórí burúkú ni ọ́. Ló ṣe bí mọ̀ pé irú obìnrin báyìí ni ẹ́. Kí ló fẹ́ tí o ṣe? I give you every that try. Kí ló wá? Kí ló fẹ́? Tí mi try ìgbà tó ní kí ló fẹ́? Mo fẹ́ ọmọ. Yẹ́lò! Ọmọ olùfẹ́ rò pé mi náà ò fẹ́ ọmọ ni. Bíta kí ló fi mí pè? Gbà wọ́n gbé Lọ́ládé sí mi lọ́wọ́ báyìí lọ́sípítù tí mo gbé ọmọ yẹn báyìí. Wọ́n mọ rojọ́ ètò àdé heart mi ni. Tí mo ń wọ́ ọmọ yẹn báyìí pé mo purọ́ fúnra mi fún ọmọ mi ni. Bẹ́ẹ̀ náà ń sọ fún mi pé kì í ṣe ọmọ mi ni. Kìíní ọ̀hún sọ fún mi pé kì í ṣe ọmọ mi. Mo dẹ̀ wá ń purọ́ fúnra mi. Mo wá ń purọ́ fún everybody. Kó mọ mi ni. You think you are pained? You think you know what pain is? Let me tell you what pain is. Tí máa gbé àwọn ọmọ yẹn dání lójoojúmọ́ tí mo rẹ̀ ń wò wọ́n. Mo rẹ̀ ń wò pé mo lélẹ̀ kí lélẹ̀ fi jọ mí tó bá kó tiẹ̀ jọ mí ní ẹ̀. Kí ni sọ pé mi mo ní? Irọ́ ni. Ojú Dèjì ni mo rí pain. Do you know what it means?
kíyàwó ẹ̀ máa bá best friend ẹ̀ sùn. Turn to me my pain. Hold on, go bro. DJ. Hello, DJ. Hello. Laolu ń bínú bọ̀ wá sọ́dọ̀ ẹ̀. Are you sure? Yes, ó ń bínú gan ni o. Má worry. Ló ń bínú gan ni. Kò ṣáà ṣe é léṣe rárá. No. Kò fọwọ́ kàn mí rárá. Barakini. Kábíyèsí mo rí pé kábíyèsí mọ̀ mọ́ wá ní pé kí ẹ jẹ́ ká kábíyèsí kò wá lè finú tán ẹ finú tán ẹ kò wá lè ṣoore fún yàn. o ti ṣoore. o ti wá jókòó tì. mi jókòó orí tẹ̀tẹ̀ yẹn ò da orí tẹ̀tẹ̀ yẹn ò kábíyèsí. All right, ilé yẹn ni gate mi. Yes, ma'am. All right.
There's water for you. Thank you. Thank you. I can keep that. Yeah. Yeah. Yes. Son. Yes. No problem. That's right. Surely possible, Sha. Kini. Oh, dẹ̀ ní sùúrù náà. Sùúrù. Ṣó mọ̀ pé látìgbà tó ti dé, àti sọ̀rọ̀. Ọ̀rọ̀. Èmi àti ẹ lọ́rọ̀ tá fẹ́ sọ ni ọ̀rọ̀. Why not? Ṣebí ọkọ àti ìyàwó máa ń sọ̀rọ̀. Ọkọ àti ìyàwó. Èmi àti ẹ. Check phone ẹ. Mo send nǹkan sí ẹ. So, olówó orí ọkọ Yétúndé, ṣé mo ní attention anything? Wàá ṣàbá mi sọ̀rọ̀. Àjọ jẹ ní ìkọ̀kọ̀, àjọ mu ní gbangba, àjọ ń jẹ gbádùn ayé. Imú o máa níka o, à ń gbóòórùn ara wa, ó jẹ́ agbóòórùn aṣebi. Ẹni a ní ó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu, èyí a ní ó kí ni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni, ara la mọ̀, a ò mọ̀nú. Yé o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o.